En ti kan se awon yen lo mo ni pe ijoba wa ijoba papo instead te ba gbe national anthem mo ti 1978 wa be te se gbe wa na o da yoro yin le man te ri te fi boye ka ma do e se ba wa gbe gbogbo price ise mi aye ken lo ni ba na wa price petrol ni ba te gbo na pada wa pe a fe dan pada si gbe si aye 1978 torí náà bí nàìjíríà ṣe dáa tó bó ṣe fọkànbalẹ̀ tó bí nàìjíríà ṣe ní àpọ́nlé tó ní 1978 ìjọba wa yìí fẹ́ dá padà sínú orílẹ̀-èdè nàìjíríà ẹni wàá jọjọ́ national anthem nìkan lẹ́ dá padà wá gbogbo oríire gbà wọn ẹ bá wọn dá padà gbogbo àwọn complaints tí wọn ti sáké nàìjíríà ẹ bá wọn dá wọn padà wá ẹ ṣiṣẹ́ tó padà wá fún ìlẹ̀dẹ̀ yìí price petrol iye tí wọn rà nígbà wọn ẹ dá padà wá kárí ẹ̀bá bá wa ṣẹlẹ̀ ọkọ̀ bá tẹ̀ mọ́ wa gbogbo ara ìlú ọba máa fún yín ládùá iye tí wọ́n ra gàrí nígbà táwọn ọmọ ilé ìwé tí wọ́n rọ gàrí sápò tí wọ́n ti bu ṣúgà sí tí wọ́n kàn máa wọ́n gàrí jẹ wọ́n ní kí wọ́n jẹ́ lè gàrí ni tí wọ́n máa lò jẹ́ nílé bú wípé ó lè bú gàrí jẹ gàrí wa dọba gàrí gàrí wa di tí àwọn màmá ń gbé pamọ́ sínú kọ́bọ́ọ̀dù tó tilẹ̀ kan wọ́n ti kọ́kọ́ lọ sápò gàrí kóńgò gàrí wa wọ 1000 and above agolo gari kan wa wo 100 and kini kan o lo ra kan wa mi je tabi do 200 dollar agolo gari agolo miliki e ba ro ma ti da ogo price yen pada wa ewo ni oni ta ma ko hun ewo ni je ise tese lara wa se ta ma nigeria ba ti bo ite se gbe de se ori won ti wa yi pada wa ti gbe lori le pada ta ba di ko anthem ko to yi se o ti gbe lori le pada wa fun wa se o ti da economy wa pada ti bi to ye ko wa se ti to ya wa ra lu se bí ìgbà tí ò ní mímí love my reason pẹ̀lú àwọn sẹ́nítọ̀ kan báwo olórí wa pẹ̀tẹ́ gbọ́ wípé àwọn ìpín ká máa ń tìtọ̀ rọ national anthem yìí kò ṣe ń tí ọkàn tó lè kan gbogbo aráàlú tí wọ́n fi ṣàǹfààní lélẹ̀ ìlànà ọdún ẹ̀yìn máa ń tẹrí ìtẹrí yẹn sì lè ní value sí bọ̀tí tó ní value sára lórí bí wọ́n ṣe gbé ayé èyí tó fi gbọ́dọ̀ tóbi lọ́dọ̀ tí ní ẹ̀mẹ̀ agbára ipò tẹ wà ní ti ń lọ́jọ́ tẹ̀ dálọ́fẹ̀ẹ́ àwọn mọ̀ ń bèrè lọ́wọ́ ẹnìkan tí wọ́n sábà ti bẹ́ta àjọ mú fúlànà wọ́n bèrè pé báwo ni ṣé adjustment ti bá salary ó ní minimum wage ó ní 30,000 tí gọ́ọ̀mẹ̀ntì kéde láti jọ ìgbà àwọn state kan bẹ tó pé ó rí 18,000 ní ẹwà gbèsè tí wọ́n ti máa san 30,000 ní tí wọ́n wà fìrà tí wọ́n máa kó lọ́wọ́ báyìí ọlọ́run nìkan lọ́mà ẹgbẹ́ ọ̀pẹ̀bá ronú sábàlá yẹn ó tóbi púpọ̀ ìgbésí ayé aráàlú ó ní túnmọ́ bẹ́ẹ̀ ń ṣèjọba ìfọ̀kànbalẹ̀ káràlú bá ní ó ní túnmọ́ bẹ́ẹ̀ ń ṣèjọba insecurity àti ìrẹ́bùtù rẹ̀ tẹ́bi sẹ́yìn ọmọ ẹ̀yà kan bẹ̀tẹ́ fún lẹ́rìí pọ́ọ̀tù bẹ́ẹ̀ jẹrin àbídọ́ o mẹ́lẹ́ni kan kú àwọn máa ń dábò láti ibi tí ń gbé ní nọ́ọ̀tù lọ síbi báyìí pé káwọn lọ tẹ lọ mú ìtara wọn bẹ ẹni yẹn ẹni tí ń lọ dárò ẹni tó kú òun náà ní sinmi ti jí gbé kọ́wọ́n kó bá a ṣe wọ́n ní nínú kó bá a tún wọ́n lẹ̀ wọ́n bèrè millions kó bá a ní tọ́lá kó bá a tún gbogbo ẹ̀ sí ni o ẹ̀yin olórí wa ọ̀dọ́wọ́ yín o ọlọ́pàá kò yín lọ́wọ́.